Yoruba nation. Now. Yoruba nation. Now. Yoruba nation. Now. Yoruba nation là ń fẹ́. Orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́ o. Orílẹ̀-èdè Yorùbá òun ló wù wá nítorí pé a ò fẹ́ kán gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. À ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá nítorí pé a ò fẹ́ ìpànìyàn àwọn Fúlàní mọ́. A ò fẹ́ kí Fúlàní ó darí wa mọ́. Ẹlẹ́yàmẹ̀yà yìí ti tó gẹ́. À ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá ní ìrọ̀rùn. Àmín o, Ọlọ́run jọ̀ọ́ gbà fún wa o. A fẹ́ bọ́lókù ẹrú àṣẹrú Fúlàní mọ́. Gba orílẹ̀-èdè Yorùbá fún wa o. Jésù gba orílẹ̀-èdè wa fún wa. Ọlọ́run kó gba orílẹ̀-èdè náà fún wa. Orílẹ̀-èdè wa Èyí ni àdúrà wa. olóko ẹrú Olúwa gbà fún wa. Ọlọ́run gbà A fún wa. fẹ́ sìrú mọ́. A fẹ́ kí àwọn ọmọ wa jìyà mọ́. A fẹ́ ṣerú mọ́ Olúwa. A fẹ́ ká dolómìnira àti àwọn ìran wa àtọmọ ọmọ wa. Orílẹ̀-èdè Yorùbá afẹ́ kó olóko ìṣèlú, afẹ́ kó olóko ẹrú. Ọlọ́run gba orílẹ̀-èdè Yorùbá fún wa. Kí Ọlọ́run kó gborí orílẹ̀-èdè Yorùbá fún wa. Gba orílẹ̀-èdè Yorùbá fún wa. Ọlọ́run gba orílẹ̀-èdè Yorùbá fún wa. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. No going back.